Ifá pé ẹni tí ó dá èjì ogbè. Ifá pé gbogbo nǹkan tó bá ń ṣe láyé kí ó máa dá Ifá sí. Ọ̀nà tí Ifá gbàjẹ́ bẹ́ẹ̀ rèé. Ògún sọ fún Ọ̀rúnmìlà wípé ọ̀rọ̀ pọ̀ nínú rẹ̀, ò rí ẹni tí a bá sọ ọ́. Ó ní ẹni tí ó mọ iwájú ọ̀rọ̀ àti ẹni tí ó mọ ẹ̀yìn ọ̀rọ̀ lòun ò rí. Kó wọlé kó mú obì jẹ. Nígbà tí Ògún wọlé, ìṣe ló tún sáré jáde. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, nígbà tí Ògún lọ tán, níṣe ni Ṣàngó bá dé. Ọ̀rúnmìlà ní Ifá mo ní kí ló ṣe ẹ́ tó ń kùn bara ẹlẹ́ṣin ọyán? Ọ̀rúnmìlà ní kí ló ṣe ẹ́ tó ń kùn sí àdàgbà òjòmù? Ifá kí ló ṣe ọ̀kìnkìn tí ń jẹyìn ẹ̀rin ó fọn? Ṣàngó ní ìwọ ò rí ẹni bá sọ ọ́? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣàngó ní ṣebí gbogbo ọ̀rọ̀ òun lòun máa ń bá ìwọ Ọ̀rúnmìlà sọ, ṣùgbọ́n ó bá dìgbà ọ̀rọ̀ ti ìwọ Ọ̀rúnmìlà ò rẹ́ni bá sọ ọ́. Ọ̀rúnmìlà ní ẹni tó mọ iwájú ọ̀rọ̀ àti ẹni tó mọ ẹ̀yìn ọ̀rọ̀ òun lòun ò rí. Ṣàngó dá Ọ̀rúnmìlà lóhùn wípé òun mọ iwájú ọ̀rọ̀ òun sì tún mọ ẹ̀yìn ọ̀rọ̀. Ọ̀rúnmìlà bá ní ó dáa kò burú. Ọ̀rúnmìlà bá béèrè lọ́wọ́ Ṣàngó wípé níbo ló ń lọ? Ó ní òun fẹ́ lọ ra oṣé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé tá bá ń dárúkọ Ṣàngó a máa sọ oṣé Ṣàngó, àti pé làbà òun tí ó ti gbó òun fẹ́ pààrọ̀ rẹ̀. Ọ̀rúnmìlà bá sọ fún Ṣàngó wípé ó dáa kò burú, ìwọ Ṣàngó wọlé lọ kó o mú obì jẹ. Nígbà tí Ṣàngó wọlé láti mú obì, ṣe ló bá oṣé tó bá làbà tí gbogbo rẹ̀ ń jó wòwò nínú ilé Ọ̀rúnmìlà. Ní Ṣàngó ní àṣé o ní gbogbo irú kíní yìí sílé. Ó ní èyí tóun fẹ́ lọ rà gan kò dáa tó àwọn èyí tí Ọ̀rúnmìlà ní sílé yìí. Ọ̀rúnmìlà bá sọ wípé òun ò tiẹ̀ mọ̀. Ọ̀rúnmìlà bá béèrè lọ́wọ́ Ṣàngó wípé ǹjẹ́ irú àwọn nǹkan tí òun fẹ́ rèé, ǹjẹ́ nǹkan tí o fẹ́ náà nìwọ̀nyí? Ṣàngó bá dá lóhùn wípé bẹ́ẹ̀ ni. Ọ̀rúnmìlà tún bi léèrè wípé ṣé ó dáa? Ṣàngó bá dá Ọ̀rúnmìlà lóhùn wípé bẹ́ẹ̀ ni, ohun tóun wá lọ nìyẹn. Ní Ọ̀rúnmìlà bá dá Ṣàngó lóhùn wípé tí ìwọ Ṣàngó bá ń lọ kó kó àwọn tí o nífẹ̀ẹ́ sí kó kó wọn lọ́wọ́. Ṣàngó bá ní ó dáa. Ṣàngó bá ní òun fẹ́ máa lọ. Ní Ọ̀rúnmìlà bá sọ fún Ṣàngó wípé kó jẹ́ kí wọ́n ta ayò, ìyẹn ayò ọlọ́pọ́n, kí wọ́n ṣeré. Ìṣe ni Ṣàngó àti Ọ̀rúnmìlà bá ń tayò lọ. Ọ̀rúnmìlà bá pa Ṣàngó ní bíi mẹ́ta. Ní Ṣàngó bá ní òun fẹ́ máa lọ. Ọ̀rúnmìlà bá sọ fún Ṣàngó wípé kí ó lọ kó àwọn kan tí ó fẹ́ kó nínú yàrá. Ìgbà tí Ṣàngó wá wọ yàrá tán, níṣe ni Ṣàngó bá àkísà bí èyí tí wọ́n fi lé orí ọ̀rọ̀, bí èyí tí wọ́n fi pa àlè sí ààtàn. Oṣé ti di jágbajàgba. Ṣàngó bá jáde pé kí lòun rí yìí, pé ohun tí òun fi ojú ara òun rí. Ọ̀rúnmìlà ní kí ló dé? Ó ní kó máa kó lọ. Ó ní kó máa kó àwọn nǹkan tí ó lóun ní láti lò, ó ní kó máa kó wọn lọ. Ní Ṣàngó bá sọ fún Ọ̀rúnmìlà wípé kí ni òun fẹ́ lọ fi àkísà àti oṣé tó ti di jágbajàgba. Ọ̀rúnmìlà wá sọ fún Ṣàngó wípé ṣebó ní pé ìwọ mọ iwájú ọ̀rọ̀ ó sì tún mọ ẹ̀yìn ọ̀rọ̀. Ọ̀rúnmìlà bá ní bá a bá ra aṣọ tuntun ṣé kì í tún gbó mọ́ ni? Ǹjẹ́ ta bá ra aṣọ tuntun ǹjẹ́ kì í gbó mọ́? Ìbéèrè ni Ọ̀rúnmìlà béèrè lọ́wọ́ Ṣàngó. Ọ̀rúnmìlà bá sọ fún Ṣàngó wípé tuntun nǹkan tí o fẹ́ yìí lórí lẹ́ẹ̀kan, ìgbẹ̀yìn rẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ rí nísinsìnyí. Tó o bá mọ wájú ọ̀rọ̀ tó o mọ ẹ̀yìn ọ̀rọ̀, ó yẹ kó o ti mọ̀ pé bí ó ti rí nìyẹn. Ṣàngó bá ní pé òun mọ wájú ọ̀rọ̀ ṣùgbọ́n òun kò mọ ẹ̀yìn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Ṣàngó bá lọ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn irúnmọlẹ̀ tó kù ṣe tí wọ́n ń dé tí wọ́n wá sọ́dọ̀ Ọ̀rúnmìlà tí wọ́n sì ń lọ, tí Ọ̀rúnmìlà
kò rí ẹni tí ó mọ iwájú ọ̀rọ̀ tí ó sì tún mọ ẹ̀yìn ọ̀rọ̀. Àwọn irúnmọlẹ̀ bá ní ìwọ Ọ̀rúnmìlà ń kọ́, wọ́n béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà, wọ́n ní ṣebí ìwọ Ọ̀rúnmìlà ló mọ iwájú ọ̀rọ̀ tí ó sì tún mọ ẹ̀yìn ọ̀rọ̀. Ọ̀rúnmìlà fún wọn lésì wípé òun ò mọ iwájú ọ̀rọ̀, òun ò sì tún mọ ẹ̀yìn ọ̀rọ̀. Wọ́n wá bi Ọ̀rúnmìlà léèrè wípé ta ló wá mọ iwájú ọ̀rọ̀ tí ó sì tún mọ ẹ̀yìn ọ̀rọ̀. Ọ̀rúnmìlà bá fún wọn lésì wípé kóhun tó lè sọ fún yín, ẹni tí ó sọ nìyí, ó ní ọ̀pẹ̀lẹ̀ ni ó mọ iwájú ọ̀rọ̀ tí ó sì tún mọ ẹ̀yìn ọ̀rọ̀. Mo lérò pé gbogbo wa la mọ nǹkan tí wọ́n ń pè ní ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ ló mọ iwájú ọ̀rọ̀, òun ló sì tún mọ ẹ̀yìn ọ̀rọ̀. Ọ̀rúnmìlà ní tí odù bá jáde, ìyẹn odù Ifá, ó ní ìgbà náà ló ń lè sọ pé báyìí ni nǹkan yóò ṣe rí. Ìyẹn ni wípé ọ̀pẹ̀lẹ̀ ni ó máa tọ́ Ọ̀rúnmìlà sọ́nà láti mọ bí yóò ṣe rí, gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà ṣe fún wọn lésì. Ní ọjọ́ náà ni a là á fún ọ̀pẹ̀lẹ̀ pé nǹkan kí nǹkan tí a bá fẹ́ ṣe, kí ẹ máa wádìí lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀. Yóò sọ, nítorí iwájú lè dáa kí ẹ̀yìn má dáa. Ni wọ́n bá dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà. Ifá pé ẹni dá Ifá èjì ogbè. Ifá pé nǹkan kí nǹkan tí ó bá máa ṣe láyé kó máa wádìí kó tó ṣe é, pé òun ò ní ṣì í lọ́nà. Ǹjẹ́ ti wá rí àwọn àlàyé bí Ṣàngó, Ògún àti àwọn irúnmọlẹ̀ tó kù ṣe lọ bá Ọ̀rúnmìlà, tí Ọ̀rúnmìlà sì fi òye ọgbọ́n láti jẹ́ kó mọ̀ wípé wọn kò mọ bí iwájú ọ̀rọ̀ ṣe máa rí àti bí ẹ̀yìn rẹ̀ ṣe máa rí. Ọ̀rúnmìlà jẹ́ kó mọ̀ wípé ọ̀pẹ̀lẹ̀ ni wọ́n máa gbé ṣánlẹ̀ kí wọ́n tó lè mọ bí ọ̀la yóò ṣe rí, nítorí iwájú lè dáa kí ọ̀la má dáa. Ọ̀nà tí Ifá fi lè báyàn sọ̀rọ̀ lóríṣiríṣi òun ni ẹ ti rí wọ̀nyí. Ní orí ètò Get a Better Life TV, níbẹ̀ la ti ń gbé àṣà, ẹ̀sìn àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ àti ti Áfíríkà lápapọ̀. Yorùbá sọ wípé tẹnitẹni tàkísà ń ta àtàn. Àwọn nǹkan tí a níwọ̀nyí ó tó wa láti lè gbé ìgbésí ayé tó dára fúnra wa. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n ti ṣe àwọn ìwé báyìí síta. Ìwé tí à ń lò yìí náà ni ìwé tí wọ́n ti ṣe ní ọdún 1989 tí bàbá wa Àràbà Èkó àná tí wọ́n ṣe láti ọwọ́ àgbáwo olóyè Fáṣínà Agboola Àràbà Èkó tàná. Àwọn ni wọ́n ṣe ìwé yìí, ìwé tí à ń pè ní ojúlówó oríkì Ifá apá kìíní. Ìwé yìí àwọn ojú odù 16 ló wà nínú rẹ̀ tí wọ́n sì sọ̀rọ̀ nípa odù kọ̀ọ̀kan ní ọ̀nà tó pọ̀. Nínú rẹ̀ náà ni a ti ń ṣe àwọn ìṣítí nǹkan tí Ifá ń sọ láti ń sọ fún yín. A mọ̀ pé tí èèyàn bá fẹ́ mọ nǹkan tí Ifá sọ lẹ́kùnrẹ́rẹ́ àbí láti mọ bí èèyàn ṣe máa gbé ìgbésí ayé rẹ̀, babaláwo ni ẹ gbọ́dọ̀ tọ̀ lọ. Èyí tá à ń ṣe níbí báyìí ni wípé ká jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ àwọn ohun tí Ifá ń fọ̀. Nǹkan tí à ń gbìyànjú láti ṣe nìyẹn. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ kí Ifá kó bá yín tọ́ ìṣòro ayé yín àbí ìlànà tí ẹ fẹ́ fi gbé ìgbésí ayé ìrọ̀rùn àfi tẹ́ fẹ́ fi béèrè lọ́wọ́ Ifá, àwọn babaláwo ni ẹ máa tọ̀ lọ. Ní orí ètò wa, àwa ń gbé ẹ̀sìn, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ ni. Àǹfààní tá dẹ̀ ní náà ni wípé a ní àwọn ìwé tí a lè kà. A mọ̀ wípé ohun Ifá wọn ò kọ sílẹ̀, ṣe ni àwọn babaláwo máa ń rán. Ṣùgbọ́n àwọn tá à ń ṣàlàyé níbí báyìí, ó kàn jẹ́ bíi pé ká máa rán wa létí àwọn ohun Ifá ni. Ẹ ṣeun, orí ètò Get a Better Life TV lẹ́wà. Ẹ má gbàgbé kẹ́ ẹ tẹ subscribe button tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí, kẹ́ ẹ sì tún má gbàgbé láti tẹ bell tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀lì yẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ìgbà tí a bá fi fídíò sí orí ìkànnì yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tí ẹ fi bá wa lò. Thank you very much and get a better life.